We are grateful that we have you as our Father. Olúwa dúpẹ́ torí pé a ní yín ní bàbá wa. You are so much concerned about us. O ní ìbìkítà nítorí wa bẹ́ẹ̀ gẹ́. And your thought towards us is thought of good. Ète àti èrònú yín dídára sí ní sí wa. Lord, we appreciate all of this in the name of Jesus. Bàbá àmọ̀rírì ohun kan wọ̀nyí ní orúkọ Jésù. We are here again, Lord, Olúwa a tún ti wà níbí lẹ́ẹ̀kan sí. to tap into that which you have made available for us. Láti gbà nínú ohun tí o ti pèsè sílẹ̀ fún wa. Your own very ability. Agbára tìrẹ gangan. Lord, we pray. Bàbá gbàdúrà. Grant us an experience Olúwa fún wa ní ìrírí. that will take us to a new level. Èyí tí ó gbé wa lọ sí ìpele mìíràn. You are an inexhaustible God. Olúwa agbọ́nmọ́gbẹ́ni ìwọ Ọlọ́run. To the extent a man can tap into your Níwọ̀n power, bí ènìyàn ṣe lè gbà nínú ohun tó o ní. to that extent he will experience you. Níwọ̀n bẹ́ẹ̀ ni ó ṣe máa ní ìrírí ìwà And you are pẹ̀lú rẹ̀ Olúwa. always doing something new every Ní day. gbogbo ìgbà ló sì máa ṣe ohun tuntun And you Ọlọ́run. have promised to do something new also. Ó sì tútù ṣèlérí láti ṣe ohun tuntun lónìí. Therefore, Father, Nítorí náà bàbá, a new measure of your grace, Olúwa ìpele tuntun orí ọ̀fẹ́ rẹ̀. let it be released upon our Jẹ́ kí ó lives. jíjọ̀ lọ́wọ́ sórí ayé wa. Help our hearts Bàbá ẹ ràn ọkàn wa lọ́wọ́ to believe. láti gbàgbọ́. Help our heart to trust. Ẹ ràn ọkàn wa lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé yín. Help our heart to receive. Ẹ ràn ọkàn wa lọ́wọ́ láti gbà yín. In the mighty name of Jesus Ní Christ. orúkọ Jésù Kristi. Thank you, Father. Bàbá dúpẹ́. Wherever you are, Níbikíbi tó o lè wà. your power is always there. Agbára yín máa ń wà níbẹ̀. Thank you for your presence here A dúpẹ́ fún ìwà láàyè yín pẹ̀lú wa lóòrọ̀ yìí. and the power of the miraculous. Àti agbára iṣẹ́ ìyanu ńlá yín tó ti wà níbí. You will not only equip us, Kì í ṣe pé ó kàn fi ohun kan gbé wa ró nìkan. you will grant us an experience of your power. Ó jẹ́ kí a ní ìrírí agbára rẹ̀. We will leave this place a totally different person. A sì lọ kúrò ní gẹ́gẹ́ bí ènìyàn tí a tún ti dá ní ọ̀nà mìíràn tuntun. Whatsoever situation and circumstance of life Ohunkóhun tó lè jẹ́ ìlàkọjá àti ìrírí ayé yìí. that is running in opposite direction to what Jesus did at the cross, Tó ń ṣiṣẹ́ lòdì sí ohun tí Jésù Kristi ṣe ní ibi àgbélébù. Father, let them be reversed. Bàbá jẹ́ kí wọ́n gba ìyípadà lónìí. Let everything come to terms with the reality of Jesus' death and resurrection. Olúwa jẹ́ kí ohun gbogbo kí wà ní ìbámu àti ìjẹ́ olótìsọ́ sí ikú àti àjíǹde Jésù Kristi. That the purpose of his coming will be fulfilled in our lives. Kí ète wíwá rẹ̀ kó lè bá wa sí ìmúṣẹ nínú ayé wa. And we shall be witnesses. A ó sì máa jẹ́ ẹlẹ́rìí. Thank you, Father. Bàbá dúpẹ́. For in Jesus Christ's name we pray. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Let the people say amen. Amen. Hallelujah. Amen. It's good to be in the presence of the Lord. Ó dára láti wà níwájú Olúwa. Because in the presence of the Lord is Nítorí- the fullness of joy. Nítorí níwájú Ọlọ́run ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà. There's joy in this place. Ayọ̀ wà ní ibi báyìí. You will be soaked with the joy of the Lord. A sì rẹ̀ wá sínú, a sì kún wa nínú ayọ̀ No Ọlọ́run. matter what your experiences are like, Láì bìkítà ohunkóhun tí ìrírí wa lè jẹ́. no matter what is going on in the outside world, Láì bìkítà tó lè máa jẹ́ ṣẹlẹ̀ nínú ayé tàbí níbi tá à ń gbé. you are a candidate of God's joy. A jẹ́ ẹni tí Ọlọ́run ti yàn láti ní ìrírí ayọ̀ You rẹ̀. will carry his joy A máa gbé ayọ̀ rẹ̀ káàkiri. in the name of Ní orúkọ Jesus. Jésù. The way to carry the joy of the Lord Ọ̀nà láti máa gbé ayọ̀ Ọlọ́run káàkiri. is to live the anointed life. O ní láti máa gbé ìgbé ayé ẹni ìfi àmì òróró yàn. We have been looking at this series A ti ń wo àwọn ìpele ẹ̀kọ́ yìí in order to open our understanding láti lè sí ìlóye wa. such that we will thirst and hunger for a life where the anointing of the Lord is ever flowing. Tó bẹ́ẹ̀ gẹ́ tí a fi lè máa pòǹgbẹ fún ìgbé ayé ibi tí ẹ̀fi àmì òróró yàn Ọlọ́run ti ń sàn láì ní òdiwọ̀n. The anointed life is the ideal life. Ìgbé ayé ìfi àmì òróró yàn ó ní ìgbé ayé tí ó tọ́ tí ó sì yẹ. It is the normal life. Ó ló jẹ́ ìgbé ayé tó yẹ ká máa gbé. That is the life Jesus lived. Ìgbé ayé tí Jésù Kristi gbé fún ara rẹ̀ nìyí. And we are to conform to his A sì image. gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú àwòrán rẹ̀ ni. So
desire to be an anointed, nítorí náà gbòǹgbẹ láti jẹ́ ẹni ìfi àmì òróró yàn. continue to grow in the anointing, bẹ̀rẹ̀ sí í dàgbà nínú ìfi àmì òróró yàn Ọlọ́run. continue to manifest bẹ̀rẹ̀ sí í ṣe àfihàn all what the anointing of the Lord represents. ohun gbogbo tí ìfi àmì òróró yàn Ọlọ́run túmọ̀ sí. That is the normal life. èyí ni ìgbé ayé tó yẹ kí ẹnìkọ̀ọ̀kan wa kó máa gbé. We have said the anointed life is a supernatural life. a sọ wípé ìgbé ayé ẹni ìfàwọ́rọ́yàn ìgbé ayé bíi ti Ọlọ́run ni. And we have said that the anointed life is a victorious life. a sì sọ wípé ìgbé ayé ẹni ìfàwọ́rọ́yàn ìgbé ayé aṣẹ́gun ni. The Bible declares wherever David went, Bíbélì kéde rẹ̀ pé níbikíbi tí Dáfídì bá lọ he was victorious. ó ń jẹ́ aṣẹ́gun níbi gbogbo. That's the anointed life. èyí ni ìtumọ̀ tó túmọ̀ sí láti gbé ìgbé ayé ẹni ìfàwọ́rọ́yàn. And we have said again, a sì tún ti sọ wípé the anointed life is an abundant life, ìgbé ayé ẹni ìfàwọ́rọ́yàn ìgbé ayé ọ̀pọ̀ ni. a life of provision ìgbé ayé ìpèsè that is supernaturally teleguided. èyí tí Ọlọ́run fún ara rẹ̀ tó ń pèsè tó sì tún ṣe àmójútó. I believe with what you have heard and what you saw, mo gbàgbọ́ pẹ̀lú ohun tí ẹ ti gbọ́ àti ohun tí ẹ ti rí. you have started to live not with the economy of this nation, ẹ ti bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé yìí tayọ ètò ìṣúná orílẹ̀-èdè yìí. what you see, what you hear, what goes on around. ohun tẹ́ ẹ̀ ń gbọ́ ohun tẹ́ ẹ̀ rí àti ohun tó ń lọ káàkiri yín. The anointed life instigates provision from above. ìgbé ayé ẹni ìfàwọ́rọ́yàn ó dá ilẹ̀kùn sí ìpèsè láti òkè ọ̀run wá. And the Bible talks about the inexhaustible riches of God. Bíbélì ti sọ nípa agbọ́nmágbẹ ìpèsè àti ọrọ̀ Ọlọ́run. So, because we belong to that realm, nítorí pé àwa jẹ́ ẹni ìjọba náà. lack should be a thing of the past. àìní òṣì ó gbọ́dọ̀ jẹ́ ohun àtijọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. And so shall it be in the name of bẹ́ẹ̀ ni yóò Jesus. ṣe rí lórúkọ Jésù. One thing is to know something. ọ̀nkan ni láti mọ ohun kankan. Another thing is to be a partaker of it. ohun mìíràn sì ni láti jẹ́ alábàápín nínú ohun tá a mọ̀. The Lord has not sent us to raise people with mental understanding of who God is and what God can do. Ọlọ́run kò rán wa láti gbé àwọn ènìyàn tí wọ́n ní ìlóye ohun tí Ọlọ́run jẹ́ àti ohun tí tó lè ṣe. But people will exemplify. ṣùgbọ́n àwọn tí ó ṣe àfihàn. If we say God is the provider, tá a bá sọ pé Ọlọ́run jẹ́ olùpèsè. and people will begin to see it in our lives. àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí pé lótìtọ́ olùpèsè ni If Ọlọ́run we nínú say ayé he is wa. the healer, tá a bá sọ pé Ọlọ́run jẹ́ olùwòsàn. we will not be telling stories. a ò ní máa sọ ìtàn lásán. They will see his healing power at work in our wọ́n rí lives. agbára ìwòsàn rẹ̀ tó ń ṣiṣẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Jesus never spoke of anything that he was not. Jésù Kristi kò sọ nǹkan tí kò jẹ́. Look at his teachings. ẹ wo ìkọ́ni rẹ̀. Look at his preachings. ẹ wo ìwàásù rẹ̀. Look at his life. ẹ wo ìgbé ayé rẹ̀ gangan. Everything he says ohun gbogbo tí ó ń sọ. and everything he said about the Father, ohun gbogbo tó sì sọ nípa bàbá pẹ̀lú. he was a living proof of it. ọjọ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó fún un So gan. I want to be a living proof of the power of the gospel. torí lèmi náà fẹ́ jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó agbára ìhìnrere. Said, you shall be my witnesses. ó ní ẹ̀yin ó sì jẹ́ ẹlẹ́rìí mi. So we shall all be witnesses in Jesus' name. gbogbo aláàsì jẹ́ ẹlẹ́rìí Jésù Kristi lórúkọ Jésù. So we are seeing something again today about the anointed a life. tún wo òmíràn lónìí nípa ìgbé ayé ẹni ìfi àmì òróró yàn. The anointed life is a secured and protected life. ìgbé ayé ẹni ìfi àmì òróró yàn ó jẹ́ ìgbé ayé tí a dáàbò bò tí a sì pamọ́. A secured and protected life. ìgbé ayé tí a dáàbò bò tí a sì pamọ́. I want you to mind the tense. mo fẹ́ kí ẹ ṣe àkíyèsí bí a ṣe lo ọ̀rọ̀ yìí nínú èdè tá a pè yìí. The anointed ìgbé ayé ẹni ìfàmìróróyàn yàn is not just going to be secured. kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ dáàbò bò. It's already secured. a ti dáàbò bò. Do you understand it ìjọ now? yé wa bí. All this happened in Christ Jesus. ohun gbogbo tí a sọ yìí ó ṣẹlẹ̀ nínú Jésù Kristi. Religion has made the story of Jesus' death and resurrection to be like an historical event that has no value. ẹ̀sìn ó ti mú kí ìtàn Jésù Kristi kó dàbí ohun tí kò ní iye lórí tó sì dàbí ìtàn lásán. Everything recorded about Jesus of Nazareth
the Son of the living God is more than historical facts. ohun gbogbo tí a kọ sílẹ̀ nípa Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè ó tayọ ìtàn And àkọsílẹ̀ as you lásán. believe and you begin to follow in his footsteps, bí a ṣe gbàgbọ́ tí a bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ nípa ẹsẹ̀ rẹ̀, you will see manifestations a bẹ̀rẹ̀ sí rí àfihàn just like as it was with him then. gẹ́gẹ́ bí ó ṣe rí fún Jésù Kristi ní àkókò tó náà wà láàyè. How did we come to know that the anointed life is a secured and protected life? báwo ni a ṣe mọ̀ wípé ìgbé ayé ẹni ìfàmúrónà ó jẹ́ ìgbé ayé tí a dáàbò bò tí a sì ti pamọ́. We are still taking David as our case study, a sì tún wo Dávídì gẹ́gẹ́ bí àfòkọ́ṣe wa. and we still relate it to the Lord a himself. sì tún ní ìsopọ̀ pẹ̀lú rẹ̀ So we pẹ̀lú read Jésù from Kristi. Psalm 23. àwọn kan láti ìwé orin Dávídì orí kẹtàléníogún. We will hear the declaration of the anointed, àwọn gbọ́ ìkéde tó ti ẹnu ẹni ìfàmúrónà jáde. and we'll see whether it is real àwọn àwò bóyá lóòtítọ́ ni in his life, nínú ayé rẹ̀. and we'll come back to the Lord. a sì máa padà sọ́dọ̀ Jésù Kristi Olúwa wa. Look at verse 4. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrin. Said, even though I walk through the valley of the shadow of death, I will fear no evil, for you are with me, and your rod and your staff, they comfort me. orin Dávídì orí kẹtàléníogún ẹsẹ̀ ìkẹrin. nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàrin àfojífojì òjijì ikú èmi kì yóò bẹ̀rù ibi kan nítorí ìwọ wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. This is an affirmation. èyí ni ìjẹ́wọ́ ìfìdímúlẹ̀ Of a man that saw it all. ẹni náà tí ó rí ohun gbogbo. He saw the workings of God's anointing in his ó life. rí ìfi ara hàn iṣẹ́ ẹni ìfàmúrónà nínú ayé rẹ̀. He was initiated into living the anointed life. a yàn án sínú gbígbé ìgbé ayé ẹni ìfi àmúrónà. And from that day, láti ìgbà náà lọ everything about him changed. ohun gbogbo nípa rẹ̀ ló yí padà. When the anointed walks through the darkest shadows of life, nígbà tí ẹni ìfàmúrónà bá rìn láàrin gbùngbùn àfonífojì ayé yìí, they are not subjected to the power of fear. a kò fi wọ́n sí ẹ̀mí ìbẹ̀rù àti agbára ìbẹ̀rù. Because nítorí pé they are secured a already ti dáàbò bò wọ́n and are protected. a sì ti pa wọ́n mọ́. There is a quick understanding there ìlóye kan farahàn ní bíbà yìí. as to why that is so. ìdí tí eléyìí fi rí bẹ́ẹ̀. He said, for you are with me. nítorí pé ìwọ wà pẹ̀lú mi. And that's the secret of the anointed èyí sì life. ni àṣírí ìgbé ayé ẹni ìfi àmì òróró yàn. God Ọlọ́run is with ó wà pẹ̀lú the anointed. ẹni ìfàmìlóyún Ọlọ́run. And if God be for us, tí Ọlọ́run bá sì wà fún wa tàbí ó wà pẹ̀lú wa, who shall be against us? ta ni ẹni náà tí ó dojú ìjà kọ wá. You know, many times we have quoted that passage, ǹjẹ́ ẹ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà a ti kéde a ti sọ nípa bíbélì ẹsẹ̀ bíbélì but yìí, we still live in fear. ṣùgbọ́n síbẹ̀ a sì tún gbé nínú ẹ̀rù. Can you sleep all alone in your bungalow if you are the only person? ǹjẹ́ nínú ilé tó ń gbé tó bá jẹ́ pé wọ́n nìkan lọ wà nínú rẹ̀ tó lè dá sùn. If it is a time there is no moon tó bá jẹ́ àkókò tí kò sí òṣùpá and it is 12:01 midnight, tó sì jẹ́ lágogo méjìlá sí aago kan òru, can you walk from Seminary Junction to this place? ǹjẹ́ o lè rìn láti sẹ̀mínárì wá sí ibí báyìí? Sir, the Lord is with me. Olúwa wà pẹ̀lú mi. We live in fear. à ń gbé nínú ẹ̀rù, We are afraid of situations à ń bẹ̀rù ìlàkọjá wa and àti circumstances. ìrírí tó yí wa ká. The anointed ìgbé ayé ẹni ìfàròróyàn is already packaged for safety. a ti pèsè rẹ̀ a sì ti palẹ̀ rẹ̀ mọ́ fún ààbò. Why? kí ló fà á? God is with him. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. And you see, wherever the head of state goes, níbikíbi tí a bá rí orílẹ̀-èdè tó ń lọ, the security apparatus is àwọn always ẹ̀ṣọ́ tí pèsè ààbò tó yantiri before wọ́n ti he wà. comes, kó tó di pé ó débẹ̀ pẹ̀lú there will be an advance party. àwọn tí wọ́n ti lọ ṣáájú rẹ̀ ti wà.
weeks ahead. ní a ti ń lọ ṣáájú rẹ̀ kó tó dé. And while he comes, nígbà tó bá sì ń bọ̀ gan-an. you see retinue of security aides. a rí àwọn ọmọ ogun lọ́wọ̀ọ̀wọ́ ní onírúurú tí wọ́n wà pẹ̀lú rẹ̀. Some are wearing uniform. àwọn kan wọ aṣọ ọmọ ogun. Some are wearing plain clothes. àwọn kan aṣọ lásán wọ́n tiẹ̀ wọ̀. And you see dark goggles. ẹ sì rí àwọ̀ dúdú tí wọ́n gbé sójú. You see their jacket will be unusually plumpy. ẹ wo àwọn aṣọ wọn tí ó wù díẹ̀ tí ẹ pé ẹ tiẹ̀ ní mọ́tò wà ń bẹ̀. They are carrying weapons. nǹkan gidi ni wọ́n ń gbé sára. You see them carry one little bag like that. ẹ bá ní ọtí gbé àpò àlẹ̀mọ́ kékeré kan lọ́wọ́. That is head of state. olórí orílẹ̀-èdè nìyí. Behold, kíyèsí the Lord of Lords and the King of Kings. olúwa àwọn olúwa àti ọba àwọn ọba. He goes with a host of heavenly army. ó ń lọ pẹ̀lú àwọn ọmọ ogun ọ̀run káàkiri. That is the Lord that comes to dwell in the anointed. èyí ni ọlọ́run náà tó wá ń gbé inú ẹni ìfi àmì òróró yàn. And at every point in time, àti ní gbogbo ìkórìtà kọ̀ọ̀kan. there is a surveillance. ìbójútó ó ń ṣẹlẹ̀ sí ayé ẹni ìfi àmì òróró yàn. Whether he knows the evil is there or he doesn't know. bóyá ó mọ̀ pé búburú kan tiẹ̀ ń bẹ níwájú rẹ̀ tàbí kò tiẹ̀ mọ̀. Whether it is plot of men or plot of demons. bóyá ìfọwọ́sowọ́pọ̀ àwọn ènìyàn ni tàbí ti àwọn dímọ́nì gan. There could be physical attacks by men you can see. àwọn ìdojúkọ téèyàn lè fojú rí láti ọwọ́ ènìyàn ó wà téèyàn lè rí. But there are uncountable number of demons all around that you cannot see. ṣùgbọ́n àwọn òǹmọ̀ àti òǹkà àwọn dímọ́nì tó yí wa káàkiri ló wà. But for the anointed, ṣùgbọ́n fún ẹni ìfàmìlóró yàn. he is not surrounded by demons. kì í ṣe dímọ́nì ló yí káàkiri. He is surrounded by God himself. ọlọ́run fún ara rẹ̀ ló yí ẹni ìfi àmì òróró káàkiri. Why do I always teach and preach like this? kí ló fà á tí mo fi máa ń kọ́ wa tí mo sì máa ń wàásù báyìí. You are Baptists. ọmọ ìjọ onítẹ̀bọmi jẹ́. You must be people of the book. ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó kún fún bíbélì tó sì mọ ọ̀rọ̀ bíbélì. You must have understanding. ẹ gbọ́dọ̀ ní lóye ọ̀rọ̀ ọlọ́run. These are days when people are mutilating, they are destroying, they are killing, they are maiming, they are doing everything to the word and to the faith we carry in Jesus. àkókò nìyí tó jẹ́ pé à ń ba àgọ́ ara ènìyàn jẹ́ à ń sọ ọ̀pọ̀lọpọ̀ tó mú ìgbòrúurú ọkàn wá tá a sì mú ọgbẹ́ sínú ọkàn ènìyàn àti sí àwọn onígbàgbọ́. And a lot of things are being introduced. àti pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń ṣe àfihàn rẹ̀ báyìí. Là ń ṣe àfikún. là ń ṣe àfikún. That are not part of the original tí kì í wọ́n content. ṣe ó tó wà nínú ọkàn ọlọ́run tó sì wà nínú bíbélì. And you know, I see believers just being follow today. mo sì tún rí àwọn ọmọ lẹ́yìn kristi pẹ̀lú tí wọ́n jẹ́ kí wọ́n kàn jẹ́ni tí ń tẹ̀lé yẹn gọ̀rọ̀gọ̀rọ̀ ni. They don't search the scriptures. wọ́n yé ṣe àwàjíǹde ọ̀rọ̀ ọlọ́run fún ara wọn. And that manifests in the way we live, the way we pray. èyí sì ṣe àfihàn nínú bá a ṣe ń gbé ìgbé ayé wa ọ̀nà tí à ń gbà gbàdúrà. Somebody will just clear his throat and say, so if you want to pray, you have to do your hand like this. ẹnìkan kan sàdédé mi kalẹ̀ yóò la ọ̀nfun rẹ̀ yóò sì nà sí òkè pé tó bá ti fẹ́ gbàdúrà bí mo ṣe ṣe yìí ni kò máa ṣe. He's just looking for identity, something that will differentiate him. ọkàn wá àmì ìdánimọ̀ ni tá a fi lè fi ìyàtọ̀ sí inú iṣẹ́ ìránṣẹ́ You rẹ̀. see those boys that play football, ẹ̀rọ àwọn tó ń gbá they will bọ́ọ̀lù do their hair one kind, bẹ́ẹ̀ ni wọ́n ṣe irun wọn lọ́nà kan in a very unique way. lọ́nà tẹ́ pé a fi lè So tì that the dáwọn moment mọ̀. you see, you know it's him. bẹ́ẹ̀ ní kété tá a bá rí àmọ̀ pé òun ni. That is what those people are trying to do. nǹkan yìí gan lọ́pọ̀lọpọ̀ ń ṣe lẹ́nìí tí wọ́n ń ṣe káàkiri. But because you see crowd, you know, ignoramus, running, you say, a lot of people are going there. Is your name a lot of people? ṣùgbọ́n ní tó wá rí pé ọ̀gọ̀ ènìyàn ní lọ síbẹ̀ ṣé orúkọ wa ní ọ̀gọ̀ ènìyàn. So when you know the truth, nígbà tí o bá mọ òtítọ́ the truth will set you free. òtítọ́ yóò sọ ọ́ di òmìnira. These are days they will do one devotional for you. They will say you should put your finger like this. àkókò nìyí tí You know wọ́n that devotional? They call it manna or something. àkókò nìyí tí wọ́n fi And you will carry it like this. You carry it like this.
And you begin to carry like this. If any child should touch that page, is in trouble. àkókò nìyí tí wọ́n kọ àwọn àkọsílẹ̀ fún wa láti máa ṣe ìtẹ̀lé láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ tẹ́ pé abati wọn á ní ká gbọ́wọ́lé tábàtí gbọ́wọ́lé nǹkan yóò ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwa sọ di òrìṣà tẹ́ pé a ó mọ kẹ̀ wọ́n. They give you some wicked prayer points. wọ́n fún wa ní àwọn àdúrà ẹ̀bì àdúrà búburú. You know, I'm becoming more disturbed because I began to see some of those things in our daily encounter too. ṣùgbọ́n ọkàn mi wá bẹ̀rẹ̀ sí pòrúurú torí pé mo bẹ̀rẹ̀ sí rí àwọn kan wọ̀nyí nínú pípàdé olùgbàlà lójoojúmọ́ ètò àwọn ìjọ onítẹ̀bọ̀ mi ń tẹ̀lé. I say, what is happening to this denomination I so much loved? mo wá bẹ̀rẹ̀ sí béèrè pé kí ni kan ti ń ṣẹlẹ̀ sí ìjọ tí mo ní ìpòǹgbẹ fún. So we have to go extra mile to look at the Bible, nítorí náà a gbọ́dọ̀ ṣàkitiyan láti ṣe àwàjinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. because that is the only authority nítorí pé èyí ni àṣẹ kan ṣoṣo láti ọ̀dọ̀ Ọlọ́run. that governs our faith. èyí tó ń ṣe àtẹ̀lé àti ìṣàkóso ìgbàgbọ́ wa. I know you always come to listen to me, but you don't do what I ask you to mo do. mọ̀ pé ẹ máa fẹ́ láti wá gbọ́ mi ní ṣùgbọ́n ẹ kì í ṣe ohun tí mò ń kọ́ yín. But I know it happens to Jesus like that. ṣùgbọ́n mo mọ̀ pé ó sì ṣẹlẹ̀ sí Jésù Kristi bẹ́ẹ̀. In some recent past, it used to give me a lot of trouble. láìpẹ́ yìí ó bẹ̀rẹ̀ sí fún mi tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí fún mi ní ìpòǹgbẹ ọkàn àti ìrúru ọkàn. But you see, when I saw Jesus, he was calm. ṣùgbọ́n nígbà tí mo wá wo Jésù tí mo sì rí bó ṣe ṣe ó wà ní ìdákẹ́jẹ́. So I'm learning to be calm. nítorí náà èmi náà ń kọ́ láti wà ní ìdákẹ́jẹ́ bíi Kristi. David encountered God, Dávìdì ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. and he experienced divine security and protection. ó sì ní ààbò àti ìpamọ́ láti òkè ọ̀run wá. If you want to know, read 1 Samuel and 2 Samuel. tí a bá fẹ́ mọ eléyìí dájúdájú ká ka ìwé Sámúẹ́lì kínní àti Sámúẹ́lì kejì. But he lived a glorious life. ó gbé ìgbé ayé tó lógo. Let's quickly look at 1 Samuel chapter 19, ẹ ká wo ìwé Sámúẹ́lì kínní orí kọkàndínlógún. and we will see one example there, ká sì wo and then àpẹẹrẹ we'll kan nínú rẹ̀. go ahead to see some other instances a sì tún wo àwọn ibi kọ̀ọ̀kan when it testifies nígbà tó jẹ́rìí to the workings of God's presence in his sí life. iṣẹ́ ìwàláyé Ọlọ́run nínú ayé rẹ̀. Verse 9 to 10. ìwé Sámúẹ́lì kínní orí kọkàndínlógún ẹsẹ̀ kẹsàn-án títí ìkẹwàá. The Bible says, then a harmful spirit from the Lord came upon Saul as he sat in his house with his spear in his hand, and David was playing the lyre. ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa sì bà lé Sọ́ọ̀lù ó sì jókòó ní ilé rẹ̀ tó ń ti ẹ̀sín lé ọwọ́ rẹ̀. Dáfídì sì máa ń fi ọwọ́ rẹ̀ kọrin lára dùrù. And Saul sought to pin David to the wall with the spear, but he eluded Saul, so that he struck the spear into the wall, and David fled and escaped that night. Sọ́ọ̀lù sì ń wá ọ̀nà láti fi ẹ̀sín gún Dáfídì mọ́ ògiri, ṣùgbọ́n òun sì yẹra kúrò níwájú Sọ́ọ̀lù ó sì sọ ẹ̀sín náà wọnú ògiri. Dáfídì sì sá ó sì fi ara rẹ̀ pamọ́ lé òru náà. This is a practical protection and security that we are talking about. èyí ni àfihàn ààbò àti ìpamọ́ èyí tí a ń sọ nípa rẹ̀. You know, when Saul backslided, nígbà tí Sọ́ọ̀lù pẹ̀yìndà the throne was taken away from him. a gba ìtẹ́ kúrò ní ọwọ́ rẹ̀. The instrument of office was withdrawn. irinṣẹ́ àti ṣe ìṣàkóso a gbà kúrò lọ́wọ́ rẹ̀. Even though Saul was still occupying the palace, bó tilẹ̀ jẹ́ pé Sọ́ọ̀lù sì wà ní ààfin rẹ̀ gẹ́gẹ́ bí ọba he was no longer the king of kì í Israel. wá ṣe ọba Ísírẹ́lì mọ́. He is an empty man. ó wá jẹ́ ọba tó ṣòfò èèyàn lásán. He is no longer the anointed kì í ṣe ẹni ìfàmìróyàn mọ́ láti in gbàdúrà that lọ sense. nínú fojúrí wa. Because what makes him the anointed nítorí pé n tó sọ di ẹni ìfàmìróyàn is not the oil Samuel poured on his kì í head, ṣe òróró tí Sámúẹ́lì dà sí lórí. but the person that has come to abide with him. ṣùgbọ́n ẹni náà tó wá láti máa gbé nínú rẹ̀.
When a man is not having the Spirit of God inside of him, nígbà tí ènìyàn kan kò bá ní ẹ̀mí ọlọ́run tí ń gbé inú rẹ̀, he becomes so terrible and wicked. ó jẹ́ ni búburú ó sì jẹ́ ni téèyàn sá fún gidigidi. That's what we are saying here. ohun tí a rí níbí nìyí. I know somebody will say, so God has some evil spirits too, àmọ́ a rò pé ẹnìkan pé ọlọ́run wá ní ẹ̀mí búburú kan látọ̀dọ̀ ara rẹ̀ bí. that he always send to people. èyí tó máa ń rán jáde sí àwọn ènìyàn. No, rárá kò rí bẹ́ẹ̀. it is just a matter of language. ọ̀rọ̀ lásán ni eléyìí. We can say God allows evil spirit. a lè wí pé ọlọ́run gba ẹ̀mí búburú láàyè. And I want you to know, mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀. the hedge around a man, ààbò ìtòsíjìbò ènìyàn. Odi, odi tí ó wà tó yí ènìyàn po. is the Lord God Almighty. ó ní ọlọ́run alágbára fún ara rẹ̀. When the hedge is broken like this, nígbà tí tí odi náà bá wó lulẹ̀. serpent will begin to. ejò bù ní sán. It is God that is keeping all these demons in check. ọlọ́run fún ara rẹ̀ ló ń pa àwọn dímọ́nì lẹ́nu mọ́ tí òde wo lè ṣe wá ní. They can't go wherever he doesn't allow them to go. àwọn dímọ́nì yìí wọn ò lè tẹ̀sí àgẹ̀rẹ̀ kí wọ́n lọ síbikíbi tí ọlọ́run ò bá fún wọn láàyè láti lọ. Not even Satan, their boss. kódà sátánì tó ṣe lórí wọn pẹ̀lú. Can I give you a practical example in the ṣé kí n scriptures? fi àwọn àpẹẹrẹ tó hàn. Do you remember the man Job? ǹjẹ́ rántí arákùnrin Jóòbù bí? Until God gave permission, títí àkókò tí ọlọ́run fi àǹfààní fún. Satan cannot do anything with his life. sátánì kò lè ṣe ohunkóhun nínú ayé Jóòbù. God called his attention to it. Did you see my servant Job? ọlọ́run fún ara ẹ̀ ló pe àkíyèsí sátánì sí Jóòbù. And you know what Satan said? ǹjẹ́ mo tí sátánì He wí bí? said, even if we see him, kódà tá a bá rí. shebi you put him in a barrack. ṣé bó ti ṣe odi káàkiri. And you are now saying, shall we see him? àwọn àbí alẹ́ Just ìgbésẹ̀ give àárín. us a little space and that man will renounce you. ìwọ́sá fún aláyè díẹ̀ láti fọ́ kàn ọkùnrin náà yóò sì sẹ́ o. And God said, I know Job ó ní mo mọ Jóòbù dáadáa. beyond what you are saying. tayọ tí n tó ń sọ nípa rẹ̀. All right? Touch any of his properties and let's see what happens. ọlọ́run á fún sátánì láyè pé fi ọkàn gbogbo ìní rẹ̀ káwọn ohun tí ó ṣẹlẹ̀. Let me tell you, ẹ jẹ́ kí n sọ fún when yín. you are in Christ, nígbà tó bá wà nínú Kristi there is a hedge around you. ó di oyí ọ̀pọ̀. You are the only one who will determine whether you will live under oppression or you will continue to live in liberty. ìwọ fún ara rẹ ló ṣe lè gbé gbèdéke pé bóyá o máa gbé lábẹ́ ìjàgàba Sátánì tàbí o máa gbé lábẹ́ òmìnira tí Kristi Do fi you fún see ọ. the credentials of Job? ǹjẹ́ o wo àwọn àmúyẹ Jóòbù The bí? Bible says he was an upright man. Bíbélì sọ pé ó jẹ́ He fears olódodo. the Lord. ó bẹ̀rù Olúwa. All what have you there? ohun gbogbo tá a kọ sílẹ̀ nípa Supposed to rẹ̀. describe every follower of Jesus ó Christ. lẹ́yìn kó ṣe àmúyẹ fún ọmọlẹ́yìn Jésù Kristi kọ̀ọ̀kan. And when that is there, nígbà tí àwọn kan yìí bá sì wà nínú ayé wa it is impossible kò wá ṣeé ṣe for the evil one. fún ẹni búburú nì. So nítorí there náà was a permission, àwa fún Sátánì láǹfààní. and he did the first round of trouble. bẹ́ẹ̀ ni ó gbé ìyọnu àkọ́kọ́ dìde sí Jóòbù. Everything Job had was destroyed. gbogbo tí Jóòbù ní pátápátá la parun. He came the second time. ó tún padà lẹ́ẹ̀kejì. He said, God, I told you. Ọlọ́run máa sọ pé mo sì sọ He fún ọ. said, wọ́n ní Olúwa skin for skin. ó ní awọ fún awọ. A man will pay anything for his ènìyàn life. yóò fi ohun gbogbo tó níra ẹ̀mí Let me rẹ̀. touch his body and you will see. jẹ́ kí n Now. fọwọ́ kan àgọ́ ara rẹ̀ ó sì rí tí Jóòbù jẹ́. He touches the body, Bẹ́ẹ̀ni- but not the soul of bẹ́ẹ̀ ni Job. ó fi ara kan àgọ́ ara rẹ̀ kì í ṣe ọkàn Jóòbù. Are you understanding this? ìjọ ń yé wa bí. What am I kí explaining? ni nǹkan tí mo ń ṣàlàyé rẹ̀. Because next week now somebody will ask this question. torí mọ̀ pé lọ́sẹ̀ tí ń bọ̀ ẹnìkan lè béèrè béèrè yìí. You will have underlined it now. bóyá wọ́n ti ẹ̀ ti fàlà sí abẹ́rẹ́. Kai, God don't catch pastor today. ìbéèrè wà fún olùṣọ́ àgùntàn lọ́sẹ̀ tí ń bọ̀. Catch up. ìbéèrè wà fún olùṣọ́ àgùntàn lọ́sẹ̀ tí ń bọ̀. Yes. So God has no evil in him. ọlọ́run kò ní ibi kankan nínú rẹ̀. Nahum chapter 1 verse 7. Naomi orí kìíní ẹsẹ̀ keje. God is good. ọlọ́run rere ni Olúwa. But when a man
decides to boycott God, ṣùgbọ́n nígbà tí ènìyàn kan bá kọ̀ láti yàn láti sá Ọlọ́run tì. there are two kingdoms contending for the soul of man. ìjọba méjì ló ń jìjàkadù fún ọkàn ènìyàn. The kingdom of God ìjọba ti Ọlọ́run. and the kingdom of the evil one. ìjọba ti ẹni búburú nì. And there's a thin line of divide. ìlà tí ò tiẹ̀ fọ́ sojú rí òun ló wà láàrin àwọn méjèèjì. Nobody can stand aloof. kò sẹ́nikẹ́ni tó lè dúró ní òun The fèké. moment you step out of God's kingdom, ní kété tí ẹ bá jáde kúrò nínú ìjọba ti Ọlọ́run. control and dominion, èyí tí Ọlọ́run ń ṣe àkóso rẹ̀ tó sì wà ní ìṣàkóso you rẹ̀. enter into the other kingdom, èèyàn wọnú ìjọba mìíràn. and whatsoever you see there àti ohunkóhun tó bá rí nínú rẹ̀. is your own cup of tea. ọjọ́ àyànmọ́ tiẹ̀. But you see, that is not the story today. ṣùgbọ́n eléyìí kì í ṣe ìtàn tá a fẹ́ wò The lónìí. story is the fact that the anointed is always secure and protected. ìtàn tá a fẹ́ wò ó ni pé ẹni ìfàmúròyìn ní gbogbo ìgbà ló mọ ní ààbò àti ìpamọ́. Saul was sitting on his throne. Sọ́ọ̀lù ó jókòó lórí ìtẹ́ rẹ̀. David was there playing the harp for him. Dáfídì sì wà níwájú rẹ̀ ó ń lu dùrù fún. Because anytime his madness comes, they just Nítorí- sing for him like a baby. nítorí pé ní gbogbo ìgbà tí ìsinmi bá bàlẹ́ Sọ́ọ̀lù tí wọ́n bá ti kọ orin fún ara rẹ̀ àwálẹ̀. It was that David was doing èyí ni David fi tọkàntọkàn ṣe. innocently innocent. ó ń fi tọkàntọkàn láìmọ̀kan ó fi ń ṣe. But you see, Saul want to get rid of the anointed ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń gbìyànjú láti fi òpin sí ẹni ìfàmúròyìn. because people were healing David the other day. nítorí pé láìpẹ́ láìpẹ́ yìí ni àwọn èèyàn ń They yin Dáfídì. said Saul killed 1,000, David killed wọ́n 10,000. ní Sọ́ọ̀lù ó pa ẹgbẹ̀rún kan Dáfídì pa ẹgbẹ̀rún mẹ́wàá. That was the trouble. èyí ni ìbẹ̀rẹ̀ ìyọnu fún Dáfídì. But is it not true? ṣé kò wá rí bẹ́ẹ̀ lóòótọ́. When Saul was running away from Goliath, nígbà tí Sọ́ọ̀lù ń sá kúrò níwájú Gòláyátì. and this young man, the anointed, who tí is always ọkùnrin victorious, kékeré came, yìí tó wà nínú abẹ́ ìfàmúròyìn Ọlọ́run tí ó jẹ́ pé Ọlọ́run ti yàn láti ṣẹ́gun tó yàn. and the eyewitnesses saw it, tí àwọn tí wọ́n sì fojú rí àwọn ẹlẹ́rìí tí wọ́n rí. and they started to sing. bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí kọrin. So all of a sudden, lójijì Saul drew his spear, Sọ́ọ̀lù sì yọ ẹ̀sìn rẹ̀. and he wanted to pin David to the ó sì wall. fẹ́ sín Dáfídì mọ́ ògiri. But you see, the anointed is secured. ṣùgbọ́n kíyèsí ẹni ìfàmúròyìn ó ti ní ààbò. He could only hit the wall, not the anointed. ògiri lásán ni ẹ̀sìn Dáfídì Sọ́ọ̀lù ológun. No weapon that is formed against the anointed will prosper. amen. kò sí ìjà tí a ṣe sí ẹni ìfàmúròyìn Ọlọ́run tí ó ṣe rere. I sense very seriously a lot of people here today are living in fear. mo ní ìmísí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà ní àpéjọpọ̀ yìí tó ń gbé nínú ẹ̀rù. Fear of they will kill me. ìgbẹ̀rù pé wọ́n pa mí. People doesn't see good thing, so they will finish somebody now. àwọn èèyàn fẹ́ rí nǹkan rere nítorí náà wọ́n pààyàn báyìí. And if you have a big harvest of yam, you must cover it with a nítorí tarpaulin. náà tí iṣu èèyàn bá ta tí a sì kórè rẹ̀ èèyàn gbọ́dọ̀ wá nǹkan bò. Now there are some issues that you cannot cover. àwọn kankan bẹ tó There is no way David will cover the victory over Goliath. àwọn kankan bẹ téèyàn ò lè dáàbò bò kò sí ọ̀nà yòówù tí Dáfídì lè gbà tó fi lè dáàbò bò ìṣẹ́gun rẹ̀ lórí When you are Gòláyátì. when you are at the elementary level of the experience of God's goodness, you can rent canopy. nígbà tí a bá wà ní ìpele ìbẹ̀rẹ̀ nínú ìrírí dídára Ọlọ́run èèyàn lè wá àti bàbà kéke. But when the advanced level of God's goodness come into a man's life, there's no way you can. Look, if you have been waiting for a baby for 25 years and you become pregnant today, I give you 5 months to cover it. hallelujah. I build a house. Anything alone. When you move to that house, will people not see you? àwọn òrè kan bẹ téèyàn ò lè dá ọ bò nígbà tí a máa retí èso inú fún bí ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó sì lóyún tó wá ń gbìyànjú láti dáàbò bò. mo fún ọ lóṣù márùn lẹ́yìn oṣù márùn àwọn èèyàn ò rí. Many a times ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà we use wisdom a máa lo ọgbọ́n to wrap fear. We say, God said we should walk in wisdom. láti fi dáàbò bo ẹ̀rù tí ń bà wá.
They say even Jesus, they took him to Egypt, àti Jésù pàápàá agbé lọ sí Egypt. but they didn't bring Jesus back. ṣùgbọ́n ṣé wọn ò wá mú Jésù padà Eh? ṣé wọn ò dá Jésù padà He didn't come back to Jerusalem. ṣé kò padà sí Jerusalem bí. He didn't go to confront Herod. Go and tell that fox that we are here. ṣé kò sọ pé kí wọ́n lọ bá Hẹ́rọ́dù kí wọ́n sọ pé Hẹ́rọ́dù mo wà ń bí. These are the type of Christianities our fathers who started this denomination, they don't give room to. irú àwọn ẹ̀sìn kìrìsìtẹ́nì tí àwọn baba ńlá wa tó bẹ̀rẹ̀ ìjọ onítẹ̀bọmi tó ò fi àyè gbà nìyí. They are called radicals. à ń pè wọ́n ní oníjàgídíjàgan ẹ̀sìn. You know, when you say somebody who aggressively pursue what he believes that is right, àwọn tó ń fi tọkàntọkàn tí wọ́n fi ń lépa ohun tí wọ́n gbàgbọ́ nínú rẹ̀ tí wọ́n sì mọ̀ pé ń tó yẹ ni. they do not love their life unto death. wọn ò fẹ́ràn ẹ̀mí wọn títí dé ojú ikú. Not talking of these yeye people that comes to worship in Baptist churches today. a pe àwọn èèyàn lásán tí a ń pè pé kí wọ́n wá mọ jọ́sìn ní ìjọ Àwa kọ́ la pè wọ́n fúnra wọn ni wọ́n wà. they came on their own wọ́n wá fún ara wọn ni. Wọ́n mọ̀ pé kì í ṣe ìjọ àwọn lẹ́bùtúkẹ́. I know it's not the church of non-entities. They deny the power of God. wọ́n sẹ́ agbára Ọlọ́run. We saw here a sì rí níbí. the anointed was secured. ẹni ìfẹ́ àrùrọ̀yàn Ọlọ́run ó ní ààbò lórí rẹ̀. Several other instances, ní ọ̀pọ̀lọpọ̀ ibi Saul continued to look out for David. Dábìdì tẹ̀síwájú láti máa wá Dábìdì láti pa. Sọ́ọ̀lù tẹ̀síwájú láti máa wá Dábìdì láti pa. But it was an impossible assignment. ṣùgbọ́n ohun tí kò ṣeé ṣe ni fún un. When you hear him declare, nígbà tó wá gbọ́ tó ń kéde pé if I walk through the valley of shadow of death, bí mo ń rìn láàrin àfojífojì ikú I will fear no evil. èmi kì yóò bẹ̀rù ibi kan. He was not just making a positive kọ̀ọ̀kan confession. sàdé pé ọ̀kan sàdédé jẹ́wọ́ nǹkan tí kò rí. This instance, is this a positive confession? He was making a true confession of his ó faith. ń ṣe ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ̀ tó jẹ́ òtítọ́ tó sì gbàgbọ́ nínú rẹ̀. The Lord is always in, with, and for the anointed. Ọlọ́run ní gbogbo ìgbà ló máa ń wà pẹ̀lú ẹni ìfẹ́ ẹ̀mí ròyìn ló sì máa ń gbé nínú wọn ló sì máa ń wà pẹ̀lú wọn. He's always there ó máa ń wà pẹ̀lú wọn nígbà gbogbo with them pẹ̀lú wọn and in them, àti nínú wọn and is for them. ó sì wà fún wọn. No matter what happens, láì bìkítà ohun tó lè máa ṣẹlẹ̀ he's always there for them. ó máa ń wà fún wọn ní gbogbo ìgbà. So it was not difficult for David nítorí náà kò wá ṣòro fún Dábìdì to declare láti kéde rẹ̀. that even if I walk through the valley of shadow of ó death, gbà pé bí o bá rìn láàrin àfojífojì ikú I will fear no evil. òun kì yóò bẹ̀rù ibi kan. Why? kí ló fà á. The day he was anointed, ní ọjọ́ tí a fi ìfàmúlòyìn yìí set apart, tí a yà á sọ́tọ̀ the Spirit of the Lord ẹ̀mí Ọlọ́run came upon him. ó bà lé lórí. And that spirit that came to him, that came upon him, àmì náà tó sì bà lé lórí. is the Spirit of the Lord, ó jẹ́ ẹ̀mí Ọlọ́run alààyè. is the Spirit of power, ó jẹ́ ẹ̀mí agbára. is the Spirit of might, ó jẹ́ ẹ̀mí is the ipá. Spirit of ó understanding, jẹ́ ẹ̀mí is òye. the Spirit of counsel, ó jẹ́ ẹ̀mí ìmọ̀. and the Spirit of the fear of the ó Lord. sì jẹ́ ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run. Isaiah chapter 11 verse 2, you will see that ìwé there. Àìsáyà orí kọkànlá ẹsẹ̀ kejì. So everywhere nítorí David náà goes, níbi gbogbo níbikíbi tó lọ. and Saul was pursuing, tí Dábìdì Sọ́ọ̀lù sì ń lépa rẹ̀. he was not able to really get him. kò ṣeé ṣe fún Sọ́ọ̀lù láti gbà mú. It was this same David bákan náà Dábìdì yìí kan náà that made us to know the reason ló jẹ́ kí a mọ ìdí. why. tí When you look at 1 Samuel, tábà wo Sámúẹ́lì kínní. let's first go to chapter 25. a lọ sí orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n Sámúẹ́lì kínní orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. I would prefer, let's go to 26 first. Sámúẹ́lì kínní orí kẹrìndínlógún. 1 Samuel 26. 1 Samuel chapter 26. Sámúẹ́lì kínní orí kẹrìndínlógún. 20, orí kẹrìndínlọ́gbọ̀n. orí kẹrìndínlọ́gbọ̀n sorry orí kẹrìndínlọ́gbọ̀n. Look at verse 11. ẹsẹ̀ kọkànlá.
The Lord forbid that I should stretch out my hand against the Lord's anointed. Olúwa má jẹ́ kí èmi nawọ́ mi sí ẹni àmì òróró Olúwa. Ṣolúwa ló fi bẹ̀rẹ̀ ní Yorùbá ni. Olúwa má jẹ́ kí èmi nawọ́ mi sí ẹni àmì òróró Olúwa. It's okay. Ajayi crowd that tried. The Lord forbid Kí Ọlọ́run kí ó má gbà that I should stretch out my hand pé kí èmi kí ó nawọ́ mi against the Lord's anointed. sí ẹni àmì òróró Olúwa. Èèwọ̀ ni. It's a forbidden thing. Are you understanding it now? Why is it a forbidden thing? Kí ló fà tó fi jẹ́ èèwọ̀? There is no one who will touch the anointed and not be guilty. Kò sí ẹnikẹ́ni tí ó fi ọwọ́ kẹ́ni ìfàmìlóyìn Ọlọ́run tí kò ní jẹ̀bi. Let's look at chapter 24. Ẹ jẹ́ kí a padà sí orí kẹrìnléníogún. Beginning from verse 4. Láti ẹsẹ̀ ìkẹrin. Then the men of David said to him, This is the day of which the Lord said to you, Behold, I will deliver your enemy into your hand, that you may do to him as it seems good to you. And David arose and secretly cut off a corner of Saul's robe. Now it happened afterward that David's heart troubled him because he had caused Saul's robe. And he said to his men, The Lord forbid that I should do this thing to my master, the Lord's anointed, to stretch out my hand against him, seeing he is the anointed of the Lord. Ìwé Sámúẹ́lì orí kìíní ẹsẹ̀ kẹrìnléníogún láti ẹsẹ̀ kẹrin. Àwọn ọmọkùnrin Dáfídì sì wí fún pé, wò, èyí lé ọjọ́ náà tí Olúwa wí fún ọ pé, wò, èmi ò fi ọ̀tá rẹ lé ọ lé ọwọ́. Ìwọ ó sì ṣe gẹ́gẹ́ bí ó ti wù ọ́ lé ojú rẹ̀. Dáfídì sì dìde, ó sì yọ̀ ọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ ké etí aṣọ Sọ́ọ̀lù. Ẹsẹ̀ karùn-ún, ó sì ṣe lẹ́yìn èyí, àyà já Dáfídì nítorí tí ó ké etí aṣọ Sọ́ọ̀lù. Ó sì wí fún àwọn ọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ń ṣe nǹkan yìí sí Olúwa mi, ẹni tí a fi àmì òróró Ọlọ́run yàn láti nawọ́ mi sí, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Nobody is permitted to touch the anointed. Kò sí ẹnikẹ́ni tí a gbà láàyè láti fi ọwọ́ kan ní ìfàmìlóyìn Ọlọ́run. In Psalm 105. Ní ìwé Sáàmù orí karùnléníọgọ́rùn-ún. Let's read from verse 13 again. Ẹ ká kà láti ẹsẹ̀ kẹtàlá. Even collectively as a nation, kódà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, they have been set apart for the Lord. a ti yàn wọ́n sọ́tọ̀ sí ọ fún Ọlọ́run. Ìwé Sáàmù orí karùnléníọgọ́rùn-ún ẹsẹ̀ kẹtàlá. When they went from one nation to another, nígbà tí wọ́n lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, from one kingdom to another people, láti ìjọba kan dé ọ̀dọ̀ àwọn mìíràn, he permitted no one to do them wrong. òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí. Yes, he rebuked kings for their sakes, nítòótọ́ ọba àwọn ọba wí nítorí wọn, saying, pé do not touch my anointed ones, ẹ má ṣe fi ọwọ́ kẹ́ ní òróró yàn mi, and do my prophets no harm. kẹ́ ẹ má sì ṣe wòlíì mi ní ibi. Nobody is permitted to touch the anointed. kò sí ẹnikẹ́ni tí a gbà láàyè láti fi ọwọ́ kẹ́ ní ìfàmìlóyìn Ọlọ́run. Do you know why? ǹjẹ́ o mọ̀ níbí? To touch the anointed láti lè fi ọwọ́ kẹ́ ní ìfàmìlóyìn is to Ọlọ́run, touch God. ó ní láti fi ọwọ́ kan Ọlọ́run fún ara rẹ̀. Tí ọmọdé bá lọ fi ọwọ́ ẹ̀ gbá ojú làbẹ́làbẹ́, ẹ̀jẹ̀ ló máa rí. If a young child just goes and touch the head of a sharp blade, it's going to suffer blood. Hannah understood it. Mo wá ní ìlóye rẹ̀. Hannah ní ìlóye rẹ̀. Ó ní a ó fọ́ àwọn ọ̀tá Olúwa túútú. We are going to destroy the heads of They the shall be enemies of the shattered. Lord. They shall be scattered. Shattered. When you touch the Lord and Nígbà- God should raise his finger against you like this, Tí ẹ máa fi ọwọ́ kan Ọlọ́run tí Ọlọ́run sì gbé ìka rẹ̀ kan ṣoṣo sókè. that person is finished. Ẹni náà ó ti parí fún un. The anointed have become the apple of God's eye. Ẹni ìfàmìlóyìn Ọlọ́run ó ti jẹ́ ọmọ lójú Ọlọ́run, ẹ̀yìn lójú Ọlọ́run. Every anointed is serving divine purpose. Gbogbo ẹnìkọ̀ọ̀kan tó ní ìfàmìlóyìn Ọlọ́run lórí rẹ̀ ló mú ète láti òkè ọ̀run sẹ́. And there is no counsel, there is no plan, there is no purpose against God
that will stand. kò sì sí ìgbìmọ̀ kò sí ọgbọ́n kò sí òye kò sí ète kankan tí ó dúró lòdì sí ọlọ́run. Because he is the Lord of hosts. nítorí pé ọlọ́run àwọn ọmọ ogun ni. When a person comes to the point of realizing nígbà tí ẹ bá dé ìgbèdéke nínú ìlóye that he belongs to God pé òun jẹ́ ti ọlọ́run and he taps into divine ability tó sì ń gbà nínú àbùdá ti and ọlọ́run he yìí becomes set apart for God's glory tá a sì yà á sọ́tọ̀ fún ògo ọlọ́run and láti is hàn pursuing God's glory, tó sì ń lépa ògo ọlọ́run pursuing God's agenda on tó earth, sì ń lépa ète ọlọ́run nínú ayé yìí nobody is permitted to touch him. kò sí ẹnikẹ́ni tá a gbà láyè láti fọwọ́ kàn án. No demon, no principality, no power is permitted to touch them. kò sí dímọ́nì agbára òkùnkùn kan tàbí ẹnikẹ́ni tí a fún láyè láti fi ọwọ́ kàn níbi. And this is the picture of what went through the life of David. èyí sì ni àwòrán ohun tó ṣẹlẹ̀ nínú ayé dávidi tí a ń rí lónìí. Even the nation Israel. kódà nínú orílẹ̀-èdè tí a pè ní israeli. Do you now see that if all of us decided to cultivate the anointing ẹ wá rí i pé tí gbogbo bá pinnu láti ní àbùdá ẹni ìfàmìróyàn and we are living the anointed tí life a sì ń gbé ìgbé ayé ẹni ìfi àmìróyàn in character and in nínú ìwà ability, àti nínú ìṣe wa nobody will be able to subdue kò us. sẹ́nikẹ́ni tí ó lè tẹrí wa bá. Let me show you from the scriptures. ẹ jẹ́ kí n fi hàn yín láti inú ìwé mímọ́ That same Psalms, ìwé sáàmù kan náà. let's quickly move to Psalm 114. ẹ jẹ́ ká lọ sí ìwé sáàmù orí kẹrìnlá ó lé ní ọgọ́rùn-ún. Look at Israel there. ẹ ká wo orílẹ̀-èdè israẹli níbí. The Bible says when Israel went out of Egypt, nígbà tí israẹli jáde kúrò ní íjíbítì the house of Jacob from a people of strange àti language, ará ilé jacob kúrò nínú àjèjì èdè ènìyàn. Judah became his sanctuary juda di ibi mímọ́ rẹ̀ and Israel his dominion. israẹli sì di ibi ìjọba rẹ̀. Verse 3 says, the sea saw it and fled. òkun rí ó sì sá. Jordan turned back. jọ́dá pẹ̀lú padà The sẹ́yìn. mountains skipped like rams. àwọn òkè wọ́n ń fò bí àgbò. The little hills like lambs. àti àwọn òkè kéèké bí ọ̀dọ́ àgùntàn. What ails you, O sea, that you fled? kí ló ṣe ọ́ ìwọ òkun tí ó sá O sẹ́yìn. Jordan, that you turned back. ìwọ jọ́dánì tí ó fi padà sẹ́yìn. O mountains, that you skipped like rams. ẹ̀yin òkè ńlá tí ẹ sì ń fò bí àgbò. O little hills like lambs. àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Tremble, O earth, wárìrì ìwọ ilẹ̀ at the presence of the Lord níwájú olúwa and the presence of the God of níwájú Jacob, ọlọ́run jákọ́bù who turned the rock into a pool of ẹni tó water, sọ àpáta di adágún omi the flint into a fountain of àti waters. òkúta ìbọn di orísun omi. 31 kings appeared to Joshua. àwọn ọba mọ́kànléní ọgbọ̀n ni wọ́n dojúkọ joshua. They could not prevail over kò them. sí ọ̀kankan nínú wọn àti àgbájọpọ̀ wọn tó lè borí rẹ̀. Look, Israel will have gone into extinction even before they got to the promised land. àbá ti gbàgbé orílẹ̀-èdè israẹli díẹ̀ pípa mọ̀ pé wọ́n lọ sí orílẹ̀-èdè bíi. But the presence of the Lord ṣùgbọ́n ìwàláyé ọlọ́run pẹ̀lú wọn is with them. ó wà pẹ̀lú wọn. Do you know what we call the anointing now? ǹjẹ́ mo tá ń pè ní ìfi àwòrán yẹn báyìí. The presence of the Lord. ìwàláyé ọlọ́run pẹ̀lú ènìyàn kan. It is not carrying bottle all kì í about. ṣe pé ká máa gbé òróró káàkiri. God doesn't dwell inside bottle. ọlọ́run kì í gbé nínú àgó. He doesn't dwell in handkerchiefs like ọlọ́run pé kì this. í gbé nínú ìdínkù. But he dwells inside a human being. ṣùgbọ́n ọlọ́run ń gbé nínú ènìyàn tí ó dá fún ara Said rẹ̀. he will be in you yóò wà nínú rẹ̀ and abide with yóò sì you. máa bá ọ gbé. So elementary level of seeing God so ìrírí ìpẹ́ rẹ̀ láti máa rí is ọlọ́run. to liken him to something òun that can be handled. láti fi ṣe àfiwé rẹ̀ pé òun ta lè fojú rí ta lè No. fọ́kàn rárá kò rí bẹ́ẹ̀. He is beyond that. ó tayọ eléyìí. So when the presence of the Lord nítorí náà nígbà tí ìwàláyé ọlọ́run is with you, tó bá wà pẹ̀lú rẹ̀ you have been dipped into him. a ti sọ sínú rẹ̀ ó sì ti bù ọ́ mọ́lẹ̀.
láti gbé ọwọ́ náà rẹ̀. gbé ọwọ́ náà rẹ̀. Your life is hidden in Christ, in God. ayé rẹ̀ ó wá wà nínú ààbò àti ìpamọ́ nínú Kristi àti And nínú the other Ọlọ́run. time when the Lord was speaking to us, nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ láìpẹ́ yìí, it includes everything that belongs to you. ó wá tún ní ṣe pẹ̀lú gbogbo ohun tó jẹ́ tìrẹ àti gbogbo ohun tó Ọlọ́run fi fún ọ. Do you understand that? When they tried that with David nígbà tí wọ́n gbìyànjú eléyìí pẹ̀lú Dábìdì in 1 Samuel chapter 30, nínú ìwé Sámúẹ́lì kínní orí 30, they were at Ziklag, àwọn wà ní Sígílà. and the marauders just came, they took everything away. àwọn èèyàn sì wọ́n sì gbé gbogbo ohun tó ní kúrò. The people, they are yet to know whom they are following, àwọn èèyàn yìí wọn ò tí ì mẹ́ni tí wọ́n ń tẹ̀lé that it is David. pé Dábìdì ni. They were started to cry. bẹ́ẹ̀ ni wọ́n ń sunkún All of a sudden, lójú kan náà. somebody picked stone, he want to stone àwọn David. kan tẹ̀ mú òkun wọn fẹ́ lẹ̀ lóko. But the Bible says Bíbélì wípé David encouraged himself David in the wá Lord his David God. wá ru ọkàn rẹ̀ sókè nínú Olúwa Ọlọ́run And rẹ̀. he said, Oh, did you he- permit this? pé ó wá béèrè pé Olúwa sọ faramẹ́ eléyìí sọ gba nǹkan yìí láàyè. God said, no, no, no. Ọlọ́run ní èmi ò gbà láàyè o. Pursue them. Ó yá lépa wọn. And he pursued. ó sì lépa wọn. My Bible says Bíbélì mi wípé he recovered ó sì everything. gba ohun gbogbo padà. Nothing was lost. kò sí ohunkóhun tí ó pàdánù. Is somebody listening to me ǹjẹ́ nìkan today? gbọ́ mi bí lóòrọ̀ yìí. The anointed life ìgbé ayé ẹni ìfàmúlòyìn Ọlọ́run. is a secured life, ó jẹ́ ìgbé ayé tá a pamọ́ tó sì ní ààbò. protected èyí life. tá a pamọ́. God becomes your Megad, if you can Ọlọ́run use ni that Ọlọ́run word. wa jẹ́ ọlọ́dẹ rẹ. The king of Syria, Sennacherib, came threatening Hezekiah. ọba Syria Sennacherib ó bẹ̀rẹ̀ sí dẹ́rù bà Hezekiah. Hezekiah ọba. And they were threatening and they were threatening. wọ́n ń dẹ́rù bà wọ́n àyà sì pa wọ́n. And Hezekiah knew what to do. Hezekiah wa mọ nǹkan tí ó ṣe. And the prophet Isaiah came. wòlíì Àsáyà wá Said, wá. he will not shoot an arrow here. ṣé ẹnikẹ́ni kò ní ta ọkọ̀ níbí. God dispatched just one angel, just one. áńgẹ́lì kan ṣoṣo ni Ọlọ́run fi sílẹ̀. He himself did not go there Ọlọ́run fún ara rẹ̀ ò tiẹ̀ yọjú bẹ́ẹ̀. because the covenant with them is that my angels will go ahead of you. nítorí pé májẹ̀mú tí ó bá wọn dání pé áńgẹ́lì mi yóò máa bá yín lọ yóò sì ṣáájú And yín. one angel dealt with 185,000 soldiers of Sennacherib. bẹ́ẹ̀ ni áńgẹ́lì kan ṣoṣo ó borí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun Sẹ́kẹ́nábùrù. I tell you, we have a better covenant. mo sọ fún ẹ pé àwa ní májẹ̀mú tó dára ju tiwọn lọ. Angels goes ahead of them. áńgẹ́lì ló ń lọ ṣáájú tiwọn. But right now, ṣùgbọ́n ní ìsinsìnyí the Lord is the advanced party. Ọlọ́run fún ara rẹ̀ ló ń síwájú lọ Said, I àlọ́ will gẹ́gẹ́ bí go olú. ahead of you. ó ní ó lọ ṣáájú I rẹ̀ will level all yóò sì mú mountains. gbogbo òkè yóò sọ di I will wíwọ́ fill all yóò valleys. gba àwọn òkun yóò di fífi And I will straighten all yóò sì crooked mú gbogbo paths. òpópónà rẹ̀ ṣẹ. He goes ahead ó ń lọ and he ṣáájú wa comes with. Àwa- And he comes with. ó sì wà pẹ̀lú wa bákan náà. So wherever you are, níbikíbi tó o bá wà there he is. níbẹ̀ ni Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. And so whatsoever rises against nítorí you ohunkóhun tó lè dìde lòdì sí ọ is rising against God. Ọlọ́run ló ń dìde lòdì sí. And there is a mandate of heaven. àṣẹ kan sì ti wà láti òkè ọ̀run wá Touch not my tó ní pé anointed. má ṣe fi ọkẹ́ ní àróró yàn mi. When they were doing that to Jesus, nígbà tí wọ́n ń ṣe eléyìí pẹ̀lú Jésù. Sammy's his great grandfather, olórin Dábìdì ó ti sọ àsọtẹ́lẹ̀ síwájú. as prophesied ahead of time. Look at it. ẹ ká wò ó Psalm number 2, ìwé Sáàmù orí ìkejì beginning from verse number 1. láti ẹsẹ̀ ìkíní ìwé Sáàmù orí ìkejì ẹsẹ̀ ìkíní. Why do the nations rage and the people plot a vain thing? èsì tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù tí àwọn ènìyàn sì ń gbèrò ohun asán. The kings of the earth set themselves and the rulers take counsel together àwọn ọba ayé kẹsẹ̀ jọ àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ sí Olúwa. against the Lord and against his anointed, saying, wọ́n gbìmọ̀ pọ̀ sí Olúwa àti ẹni òróró rẹ̀ pé. let us break their bonds in pieces ẹ jẹ́ ká fa ìdè wọn yọ já and cast away their cause from us. kí a sì mú okùn wọn kúrò ní ọ̀dọ̀ wa. But listen to verse 4 and 5. ẹgbẹ́ ẹsẹ̀ kẹrin àti He ìkarùn. who sits in the heavens shall laugh. ẹni tí ó jókòó lé ọ̀run yóò rẹ́rìn-ín. The Lord shall hold them in derision. Olúwa yóò sì yọ sí ti èsè sí wọn. Then he shall speak to them in his wrath nígbà náà ni yóò sọ̀rọ̀ sí wọn nínú ìbínú and rẹ̀. distress them in his deep yóò displeasure. sì yọ wọn lẹ́nu nínú ìbànújẹ́ rẹ̀.
kíkan. You know, they did that to Jesus, wọ́n ṣe léyìí sí Jésù and Kristi. they are still doing it to him. bẹ́ẹ̀ ni wọ́n sì tún ṣe é sí báyìí. Because anything that is done to the church today torí ohunkóhun tá a máa ṣe sí ìjọ Ọlọ́run is done to lónìí. Jesus. Jésù Kristi là But ń when he ṣe was sí. physically on earth, nígbà tó wà nínú ayé yìí gẹ́gẹ́ bí ènìyàn. several times they want to kill him. ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n fẹ́ pa á. You remember, ẹ rántí. there was a time they said they want to throw him on a cliff like this. àkókò kan bẹ tí wọ́n fẹ́ sọ sínú ọ̀gbun láti orí ògiri. When we went to Israel, nígbà tí olùṣọ́àgùntàn lọ sí orílẹ̀ Israẹli. and they show us that if that is truly the place, tí wọ́n sì fi bẹ̀ hàn wọ́n máa ní pé tó wọ́n ní if pé náà somebody níbẹ̀. should be pushed like this tá a bá lè ju ẹnikẹ́ni láti bẹ̀. and fell, Tó sì- Alora Merameni. tó sì bọ́ sínú ọ̀gbun ọ̀parí nu. But what happens? ṣùgbọ́n kí ni nǹkan tó wá ṣẹlẹ̀. He escaped from them. ó bọ́ kúrò lọ́wọ́ wọn. Because anointed will not be killed by somebody, and the anointed will lay his life by himself. kò sí ẹnikẹ́ni tí ó pa ẹni ìfàmìlóyìn Ọlọ́run tàbí ẹnìkan yóò afọ rẹ̀ lé ẹni ìfàmìlóyìn Ọlọ́run láti pa. And it will not happen Kò sí- until the anointed has finished his work. kò sì ní í ṣẹlẹ̀ títí ó di pé ẹni ìfàmìlóyìn bá parí iṣẹ́ rẹ̀ tí Ọlọ́run gbé fún láyé That láti was ṣe. what happened nǹkan tó ṣẹlẹ̀ nìyí to the Lord. sí Olúwa wa. And it's a picture ó sì jẹ́ àwòrán of what God is showing us ohun tí today Ọlọ́run sì fi hàn wá lówùrọ̀ yìí. as to our status pé bí a ṣe jẹ́ in the Lord. nínú Olúwa. When we become set apart unto nígbà Him tí ẹ bá jẹ́ ní ìyàtọ̀sọ́tọ̀ fún Olúwa. and we come up under the influence of His Spirit, tá a sì wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí rẹ̀. yọ Ọlọ́run gẹ́gẹ́ fún ara rẹ̀. is with the anointed. ó wà pẹ̀lú ẹni ìfàmìlóyìn rẹ̀. This is the word of God for you èyí ni today. ọ̀rọ̀ Ọlọ́run fún ọ lónìí. That as you cultivate the anointing, pé bí a ṣe ń ní àbùdá ẹni ìfàmìlóyìn Ọlọ́run. the Lord is with you, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. is in you, Ọlọ́run wà nínú rẹ̀. and is for you. Ọlọ́run sì wà fún ọ. So you are secured. nítorí náà ó jẹ́ ẹni tó ní ààbò. Look at the testimony of the psalmist again. ẹ jẹ́ ká tún wo ẹ̀rí Psalm 138 verse 7. nínú ìwé sáàmù orí kẹtàlélẹ́ní ọgọ́rùn-ún ẹsẹ̀ keje. Though I walk in the midst of trouble, you preserved my life. You stretch out your hand against the wrath of my enemies, and your right hand delivers me. Psalm 138 verse 7. okay. ìwé sáàmù orí kejìdínní ogóje ẹsẹ̀ keje bẹ́ẹ̀ni sọ wípé Olúwa 138:7. Yes. bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú ìwọ ni yóò yọ mí, ìwọ yóò sọ mí di ààyè, ìwọ na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi, ọwọ́ ọ̀tún rẹ sì gbà mí. You hear that? ẹsẹ̀ kejì ọ̀hún Olúwa ṣe ohun tí ṣe ti ẹ̀mí mi, Olúwa ṣe tí ṣe ti èmi lé àṣẹ pé Olúwa àánú rẹ dúró láéláé, má ṣe kọ iṣẹ́ ọwọ́ rẹ sílẹ̀. God has a purpose for the anointed, Ọlọ́run ní ète fún ẹni ìfàmìlóyìn. and the purpose must be fulfilled. ète yìí sì gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Therefore, nítorí náà it becomes a responsibility of God ó wá jẹ́ ojúṣe Ọlọ́run to preserve the láti anointed, pa ẹni àfòróyìn rẹ̀ to mọ́, secure him, láti ṣe ààbò rẹ̀ and to protect him. àti láti máa pa á mọ́. People of God, ènìyàn Ọlọ́run, this is what the presence of the Lord does in a man's life. ohun tí ìwàláyé Ọlọ́run máa ń ṣe nínú ayé ènìyàn nìyí. And that presupposes èyí wá túmọ̀ sí wípé the more of God's presence you can cultivate, bí a bá ṣe lè ní ìwàláyé Ọlọ́run sí nínú ayé wa, the more of his security and protection you enjoy. bẹ́ẹ̀ ni ààbò rẹ̀ àti ìpamọ́ rẹ̀ táwọn máa gbádùn yóò máa pọ̀ sí nínú ayé wa. And that is why I call somebody today ìdí ni tí mo fi pe ẹnìkan lónìí to respond to the láti dáhùn lónìí provision of God, sí ìpèsè Ọlọ́run yìí, to believe his promise, láti gba ìlérí Ọlọ́run yìí gbọ́, and desire it to come to accomplishment. kó sì pòǹgbẹ pé kí ó wá sí ìrírí nínú ayé rẹ̀. If you don't, tí tó o bá kọ̀, I'm sorry to announce to you, ó ṣe mí láàánú láti kéde fún ọ pé you will not be able to survive the end time. o ò ní lè la àkókò ìgbà kẹyìn kọjá. You may go home so quickly, o lè lọ sílé láì tọ́jọ́. but you don't have to go until purpose is ṣùgbọ́n o accomplished. nílò láti padà lọ sí ilé ayérayé títí ó fi mú ète Ọlọ́run fún ayé rẹ ṣẹ. You cannot do exploits. o ò lè ṣe ohun akin
in these latter days, ní àkókò ìgbà ìkẹyìn yìí the Bible calls this time a perilous time. bíbélì pè àkókò yìí ní àkókò ewu ìgbà ìkẹyìn. When a time is perilous, nígbà tí àkókò bá jẹ́ àkókò ewu it's a time of war, ó jẹ́ àkókò ogun. and we wrestle not with flesh and blood. a ò sì bá àwọn ẹlẹ́ran àti ènìyàn jà. If you don't, for See- God's purpose, seek the anointing. tó o bá tẹ̀ fẹ́ kàn ṣùgbọ́n nítorí pé. No, tó o bá ti torí tó o bá ti ìtẹ́ Ọlọ́run, torí ìfẹ́ Ọlọ́run wá ìfàmìlóyàn. is your own personal security not important to you? ṣé ààbò tiẹ̀ gẹ́gẹ́ sí ó ṣe pàtàkì sí ọ. Well, some of us know how to beg the devil. àwọn kan mọ̀ mi ṣe bẹ Sátánì. Pé kí ni èmi ò sí lára wọn, ṣé torí pé mo máa ń lọ ṣọ́ọ̀ṣì wọn ní I'm not gbogbo part ọ̀sẹ̀? of them. I was just attending church. Kí ni with them. èmi ò sí mbẹ̀? I'm not part of them. Ta ni àkọ́kọ́ ayé kéré? Ẹ̀yin olókìkí òru. Who's going to disrespect you? Ẹ̀yin ìyá àgbàlagbà. Oh, you the ancient of days and the ancient mother. Ọmọ èké ó ń pè lẹ́fọ̀ọ́. The young ones are the ones that are ignorant of you. Àwọn ò gbọ́dọ̀ kọ́kọ́ ayé You kéré. cannot just mess it Àwọn ò up. sí lára wọn. I'm not part of them. Kò sì sí lára wọn. And truly it's not part Tọ́ba of wa them. dé ní ọmọ wa sí orí pípì Olúwa ṣe And Olúwa whenever kò sì he sí comes lára to the wọn. church, he will be shaking his head in prayer. And you are Ẹnìkan not náà part ti of sọ them. òun ò sí lára wọn rí tí ó sì sí lára wọn. Somebody has denied the companionship of our Lord Jesus Christ, whereas he was not part of them. Olúwa mọ àwọn tí ń ṣe The tiẹ̀. Lord knows who are his. You can come 1,000,000 times. Èèyàn lè wá ní ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà. It doesn't matter. Kò ní í ṣe pẹ̀lú. He knows your heart. Ó mọ ọkẹ́ nìkọ̀ọ̀kan. So you beg herbalist, So ọ máa bẹ babaláwo you káàkiri. beg masqueraders. Ọ máa bẹ àwọn You, ológun when you káàkiri. get to where Muslims say astagfirullah, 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 Bá sì débi tí- alhamdulillah, abẹ́lẹ́kọ́. Tọ́ba débi tí àwọn mùsùlùmí náà ti ń sọ tiwọn, ìwọ náà sọ tiẹ̀. It is a poverty of something, Ó jẹ́ àìní nǹkan. poverty of the anointing. Àìní ìfàmìlóyìn Ọlọ́run lórí ayé That rẹ̀. is when you begin to beg satanic people. Ìgbà lọ́wọ́ abẹ́rẹ́ sí máa bẹ àwọn ènìyàn tó jẹ́ ní Sátánì. Ibẹ̀ tún yọ ẹ bọ́rú. And you never know, you also go in secret Ẹ lọ to yánlẹ̀. offer secret. You still go to appease gods. Because something is missing in your life. Nítorí pé nǹkan kan sọnù, ó sì ṣòfò nínú ayé rẹ ni. Poverty of something. Àìní ohun kan. The anointing of the Holy Spirit. Ìfàmìlóyìn ẹ̀mí mímọ́. And you know Jesus became poor so that you can be rich in Wọ́n sì mọ̀ everything. pé Jésù Kristi aṣọ di tálíkà kí ìwọlé kò lè jẹ ọlọ́rọ̀ nínú rẹ̀. Look, even if you beg them these days, they will not listen. Kódà bẹ́ẹ̀ bá bẹ̀ wọ́n ní àkókò yìí wò ní gbọ́n. Many people who became fire brigade Muslim in the north, they killed them. Àwọn tí wọ́n di mùsùlùmí òjijì ní òkè ọya wọ́n sì tún pa wọ́n. So why will you waste your life for nothing? Èyí ṣe tó wàá fi ayé rẹ ṣòfò fún nǹkan tí kò ní láárí. It is our survival kits Ó jẹ́ ọ̀nà tí a lè gbàgbé ìgbé ayé wa tí a fi ní in léwu this end time, ní àkókò ìgbà ìkẹyìn yìí. so that we will finish everything we have to do. Kí a lè parí ohun gbogbo tí a ní láti ṣe nínú ayé If yìí. they now like, let them take us to Golgotha. It doesn't matter. Kódà tí a bá fẹ́ ẹni wọ́n gbé a lọ sí Gọ́gọ́tà kò ní kankan ṣe. No, it doesn't matter. Rárá kò ní kankan ṣe. It is a way to glory. Ó jẹ́ ọ̀nà sí ògo. But before that happens, Ṣùgbọ́n kó tó di pé lè yọ ọ̀sẹ̀lẹ̀. by the power of the anointing, Nípa agbára ìfàmìlóyìn, we will have become overcomers. a ti di aṣẹ́gun. This is the word of the Lord Èyí ni today. ọ̀rọ̀ Ọlọ́run fún wa lóòrọ̀ Do yìí. you desire the Nítorí anointing? òǹgbẹ fún ìfàmìlóyìn Ọlọ́run. Every prayer you go to now, it is enemy, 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 enemy. Even as some of you are sitting now, if I should give you space, Ibi àdúrà you gbogbo will tẹ́- remove your jacket. But thank God, Pastor wants us to deal with enemy today. Ibi gbogbo ìgbàdí àdúrà tá a lọ lónìí lórí ọ̀tá ni kódà ní bá gba ọ̀pọ̀lọpọ̀ yín láàyè láti gbàdúrà lórí ọ̀tá ẹ bọ̀rọ̀ alẹ́ ẹ mọ̀ gbàdúrà lọ It ni. is because you have forfeited or you have mortgaged what rightly belonged to you. Èyí bí bẹ́ẹ̀ nítorí pé ẹ ti pàdánù ẹ sì ti fi ọwọ́ ara yín sọ ń tọ́jẹ́ ẹ̀tọ́ yín nù nínú And you Olúwa. see them raise that prayer, those prayer points with measure of, you know, and we have seen them. Àti rí wọn.
We do meet together. àti ẹ̀ máa pàdé papọ̀. But they can't do all of those things. It's only when they see you people. ṣùgbọ́n wọn ò lè ṣe bẹ́ẹ̀ lójú tiwa ṣùgbọ́n tẹ́ bá ti rí ẹ̀yin wọ́n máa ṣe bẹ́ẹ̀ lọ ni. And they will collect all you have. wọ́n sì gba gbogbo ntẹ́ ẹ ní. They will even threaten you. kódà wọ́n tún máa dẹ́rù bà yín. If you didn't come back, tẹ́ ẹ̀ bá padà wá bá wọn. if you don't come back, tẹ́ ẹ̀ bá padà wá. it will disappear. pé à ń tẹ́ ẹ ní You tẹ́ must respect yóò anointing. pòórá o yóò pòórá. Any anointing that does something and it disappears is no anointing. gbogbo ìfàmúlòyàn tó bá ṣe ohunkóhun tí òun náà sì pòórá kì í ṣe My own ìfàmúlòyàn. Bible says, whatsoever God does, Bíbélì sọ pé ohunkóhun tí Ọlọ́run bá ṣe yóò wà títí láéláé. because God Himself is eternal. nítorí pé Ọlọ́run ayérayé ni. So why are you troubling yourself? èyí ṣe tó wàá fi ń dára rẹ láàmú. It is real. òtítọ́ It ni is true ó sì jẹ́ òtítọ́. that the Lord preserve and protects His pé anointing. Ọlọ́run ń bá ṣààbò ó sì ń pa àwọn ẹni ìfàmúlòyàn rẹ̀ mọ́. And you are one of them, ó sì jẹ́ ọ̀kan nínú a wọn. candidate. ó jẹ́ ọ̀kan nínú wọn. I have experienced it several mo times. ti ní ìrírí rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Even when we are yet to know God like this, kódà kó tó di pé a mọ Ọlọ́run bí eléyìí. there's an encounter I will never forget ìbápàdé kan bẹ tí olùṣọ́ àgùntàn ò lè gbàgbé láéláé. that makes me to preach what I'm preaching to you tó mú today. mi kí n lè wàásù tí mo ń wàásù rẹ̀ fún yín lónìí. That God preserve His people. pé Ọlọ́run a máa pa àwọn ènìyàn rẹ̀ mọ́. It was during the day of youth corpus, and then we went to see Ekiti. ọjà àkókò tí olùṣọ́ àgùntàn ṣiṣẹ́ sin orílẹ̀-èdè wọn wọ́n sì lọ sí ìlú Èsì Èkìtì. And the crusade turned out to a war. ibi ìwàásù ìta gbangba yìí ó sì wá di ibùdó ogun tí wọ́n ti ń jà. And we dispatched ourselves, so I was to stand by the generator, because the first thing they did was to cut off the lights. wọ́n wá ní fún ara wọn káàkiri àwọn ni wọ́n sì wà níbi tí wọ́n ti mú ìtàn tí ṣètò ẹ̀rọ amúnáwá. And this man was approaching. bẹ́ẹ̀ ni ọkùnrin tọ̀ wọ́n bọ̀. And you know, they have one goddess, their shrine is the place of the crusade. wọ́n sì ní ojúbọ òrìṣà kan níbi tí àwọn olùṣọ́ They àgùntàn went ti ń ṣe. into that shrine to bring canes. wọ́n sì wá bọ́ síbi ojúṣe òrìṣà yẹn bẹ̀rẹ̀ sí mú ẹgbà I kòkókò. know such canes are fetish ẹ sì mọ̀ canes. pé àwọn ẹgbà àwọn ọrẹ́ tí wọ́n ti ṣe síbẹ̀ ọrẹ́ tí wọ́n ti rẹ́ ni. So brethren, everybody were there. gbogbo àwọn ará ń bẹ̀rẹ̀ wọ́n wà ń bẹ̀. So I stood. bẹ́ẹ̀ ni wọ́n dúró. And this man was approaching with his cane. bẹ́ẹ̀ ni ọkùnrin yìí pẹ̀lú ẹgbà tó mú lọ́wọ́ ó ń bọ̀ àtọ̀ ń bọ̀. Despite the length of the cane, bó ti jẹ́ pé láìbìkítà bí ọ̀rẹ́ he rẹ̀ ti could kù not tó access me. kò lè dé ọ̀dọ̀ wọn. He would do it like this. yóò But it's gbìyànjú as if there's a brick wall. yóò gbìyànjú ó dàbí pé ògiri kan wà láàrin rẹ̀ àti olùṣọ́ àgùntàn. So within that, later he ran. láìbìkítà ọ̀sán. That's God. Ọlọ́run ni èyí. So what we have seen, ohun tí àwa ti rí what we have experienced, ohun tí a ti ní ìrírí rẹ̀ that is what we preach to you òun náà today. làwa ń wàásù fún yín. All of us must come under this umbrella gbogbo wa pátápátá la gbọ́dọ̀ sá sí abẹ́ ààbò yìí. so that this work will finish quickly. pé iṣẹ́ yìí a ó lè parí ẹ̀ kánkán. You see, if every day we have to carry some of you like this and begin to pray, Lord protect them, Lord, like ọmọ díẹ̀. tọ́ba jẹ́ pé ojoojúmọ́ lásẹ̀sẹ̀ máa mú ẹnì kíní lọ́wọ́ láwọn mú lọ́wọ́ tó lọ́wọ́ sáà máa gbà pé Olúwa ṣàbòbò wọn gẹ́gẹ́ bí ọmọdìrẹ́. Ṣé irú ìrìn yẹn ó yà? Are we going to work fast? Àrìnwó ẹ̀yìn. Ẹ sá máa kọ́. As we are trying to lure them along, we be carrying some votes out. But when everybody takes position ṣùgbọ́n nígbà tẹ́nì kọ̀ọ̀kan bá mú ìdúró rẹ̀ tó sì wà ní ipò tó and yẹ. marching to war, tá a sì ń rìn onward Christian tá a sì ń soldiers tẹ̀síwájú gẹ́gẹ́ bí marching ọmọ us to Ọlọ́run war. tá a sì ń lọ gẹ́gẹ́ bí ọmọ ogun Kristi tá a We ń will lọ finish tá a it dojú. quickly. a ó parí iṣẹ́ yẹn láìpẹ́. So from today, sórí náà láti òní lọ. you will stop living a fearful life ẹ dẹ́kun láti máa gbé ìgbé ayé ìbẹ̀rù. because you know your protection nítorí pé ẹ mọ̀ pé ààbò yín is already àti guaranteed. àti ìpamọ́ yín ó ti fìdí múlẹ̀ nínú Olúwa. A ti san àsánlẹ̀ We have been- lórí rẹ̀. we have paid The the Holy price over your life. Spirit in you is a deposit that you ẹ̀mí belong to mímọ́ God. tí ó wà nínú ayé rẹ ó ní Ọlọ́run fi dógò fún ààbò àti ìpamọ́ rẹ ní gbogbo ìgbà. Will you desire
to move to another level of their ìjọ wa ń anointing pè today. ló ń pè ó ń pòǹgbẹ láti bọ́ sí ìpele gíga nípa ìfàmìlóyìn bí. We were in a terrible village. a wà ní ìletò kan tó burú They jáì. tried poison. wọ́n gbìyànjú láti fún wa ní májèlé. It will not work. kò lè ṣiṣẹ́. So when some of them come to receive Jesus, they say, Pastor, why don't you always eat those things? Or even those ones you eat, they didn't kill you. I said, do you want me to die? nígbà táwọn kan nínú wọn wá gba Jésù Kristi wọn á bí alẹ́ pé olùṣọ́àgùtàn pé olùṣọ́àgùtàn èyí ṣe tẹ́ ẹ̀ fi jẹ ní ogún májèlé àti pé èyí tẹ́ ẹ tiẹ̀ jẹ gan kò sí nǹkan kan lára yín kí ló fà á. Look, there is a devil in this world. ẹ jẹ́ sọ fún yín And there are devilish people inside church. bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn búburú wà nínú ìjọ pẹ̀lú. They wanted to kill me. wọ́n fẹ́ pa wọ́n. Early in the morning, 6 a.m. one day, the woman ran to where we use as pastoral. He said, Esa dakun, kilo ade, Esa dakun. Ó tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ káàárọ̀ mi ìwọ ta ni ó lóun obìnrin ni o mo ní ìwọ obìnrin wo ló kọ́. So lẹ́mọ̀mọ́ jẹ́ oríṣiríṣi kiri lẹ́bẹ̀ẹ́. You have to be careful of what you eat. You live careless, go everywhere, and you are not going to where God wants you to go. If we say you should come to prayer now, you prefer to go to Ijeru for party ẹ kíyèsí than bí tẹ́ to ń come and jẹ ẹ intercede. kíyèsí bí tẹ́ ń lọ ẹ sì kíyèsí bí tẹ́ ń máa wà. Ẹ̀yin lẹ́ẹ̀sì tí gbé àpòrò mi yìí ẹ̀sìn ń lọ ń jẹ ìjẹkújẹ. You have not been wounded and then you go about eating nonsense. Ẹni tí ọba tí yògò tó bá ń lọ jẹ aáyán. Anybody that has not gbogbo been ìfún ẹ̀ ló máa bì wounded títà. and he eats something that is poisonous, it's going to destroy his or her body. In Jesus' name, blood of Jesus. They say, do you belong? You remember the sons of Sceva? ẹ máa ń kígbe orúkọ Jésù àwọn dímọ́nì òbí ọlẹ́rìí pé sára wọn ló ṣe. Wọ́n bọ́ ṣe máa pè ṣọ́ọ̀ṣì wa nù. Ẹ dákun ẹ má bínú. Bákan ní báyìí wọ́n fi Before gbá you know it, ojú they ẹ̀. slap you and you are off the stage. Tọ́ba dé hospital wọn bá ní scracatomacytosis lónìí. Ṣé owó kan sì ń bẹ lẹ́nu àwọn pípọ̀ yẹn? kò sì sí tó gbé ní hospital tó ò ní ro kankan fún. Tí bá ṣe àwọn tó lẹ́mìí Jésù nù wá ní àwé. Let's just pray for you. Hallelujah. Rise up and let's talk ẹ to the dìde Lord. kí a gbàdúrà. You will call upon the name of the Lord ó ti today. gbé sókè sí orúkọ Olúwa lónìí. I don't know what level you are, mi ìmọ̀ ìpele tó wà. but some people will be connected today. báwọn kan yóò Some will move to another level ó sì today lọ sí ìpele mìíràn because lónìí. God is present here Ọlọ́run wà níbí fún ara to rẹ̀. equip His Ó people, gbé agbára to rú àwọn set ènìyàn them rẹ̀ apart láti yọ àwọn ènìyàn in rẹ̀ these sọ́tọ̀. perilous times Àkókò ewu ìgbà that we kẹ́yìn find ourselves. tí a bá ara For wa that nínú our rẹ̀. Lord has given us Ọlọ́run ti victory. fún wa ní He ìṣẹ́gun. rose from the dead Nítorí pé a ti and ṣe He gbogbo declared àti kéde all powers agbára on earth in heaven àti ní has ayé been yìí given unto me. ló ti fi fún wa. All power is given to Jesus agbára nínú ọ̀run and He's ayé ló ready ti to fún. give that Ó to ti you. ṣe tán fún àwọn ènìyàn rẹ̀.